èmi tiẹ̀ ti di àwọn nǹkan olórin ni wọ́n ń dojú àgbè ọdún àrẹ̀mọ tá a fẹ́ ti yá sí i torí tó bá yọ̀ di bọ́ọ̀kù sẹ́yìn bẹ́ẹ̀ tán gbé ó sì ìfàdéjọ́ wọ́n tó kéńgbé ó ké. ẹ má bínú àti parí kátọ́fín pa àti parí iṣẹ́ ni. ṣe tán gbogbo ìtẹ́ ẹ̀dẹ̀ ìṣàǹbẹ̀ ṣe é sún. a sùn kódà a tún gbà agbá gbogbo ẹ̀jọ́. ó bẹ́lẹ̀ bí etí. ẹ jẹ́ra mọ́ṣẹ́ o ó dàbọ̀. olúwa mi kí ni ti dé owó. àjẹ́ ìgbọ́dọ̀ ìlú ọ̀gbọ́n pa fẹ́ sọdún àrẹ̀ mọ́ ni àti sàṣàrò bá ṣe kí ó dùn. olóòótọ́. ìwọ ń béèrè owó ìwọ ló lóòótọ́. àdàràdà Àlàní àbí Àlàmú àbí kí náà kúrú bọ̀. Àlàní ni mò ń jẹ. Àlàní lèmi ń jẹ. jọ mo fẹ́ bi ọ́ ní ìbéèrè kan ṣé mo fìyà jẹ ọ́ rí. irọ́ o ẹ̀yin fìyà jẹ wá. tó bá bá wa ṣiṣẹ́ à ń sanwó fún àbá kì í sanwó fún ọ. ẹ máa ń sanwó fún ọ. Sàákì ẹ mọ̀ ń sanwó ẹ mọ̀ ń sàsánlé kódà ẹ mọ̀ ń sàsánlé pẹ̀lú. wọ́n tún máa ń bùn àlówó. ẹ mọ̀ ń bùn àlówó. ọmọ bẹ́ẹ̀ ìwọ náà gbà bẹ́ẹ̀. ó dà kí ló dé tó jẹ́ wípé ohun tó wá mú láàyò ni wípé kò máa fìyà jóbi. nǹkan ṣe fìyà jóbi lémi ó gbọ́ ebi ẹ fìyà jóbi àbí àwọn ọmọbìnrin ìlú tí wàá fẹjọ́ mi sùn yìí pé mo lu àwọn ni àbí mo dáhùn náà ní ọ̀nà oko èmi ẹ ṣe bẹ́ẹ̀ ẹ wò kẹ́ ẹ ṣe máa wo ìyàwó mi ìmọ̀ gbádùn mi pọ̀. wà lábòsí ọkùnrin tí ń rojọ́ bí obìnrin tètè pẹpẹpẹpẹpẹpẹ ẹ kí wọn bí kí ni ń wí gbẹdẹ sọgàn tọtọtọ. alábòsí ni alábòsí ni. èèyàn burúkú ìkànnì ṣe bó ṣe ń ṣe yẹn ìkànnì ọ irú rẹ náà níyàwó lé irú wọ yìí níyàwó lé ẹ kí ló mọ tí wọ́n ń fi obìnrin ṣe gan-an lẹ́ẹ̀dẹ̀ níwọ̀n tó ní sẹ́lápá ó yọlẹ́ kò sí nǹkan kan tó mọ̀ ọ́ ṣe tó jẹ́ pé nínú ìlú ìkòsẹ́ tí ń gbéṣẹ́ fún ọ àwọn tó bá gbéṣẹ́ fún ọ náà bí kò máa fún ọ ní kékèké báyìí náà ni ní ààfin láti fún ọ lóúnjẹ ó tún dì lọ sílé á tún fowó sí ọ lápò á tún sàsánlẹ̀ fún ọ ìyẹn ló ti wá wò pé ó yẹ kí wọn náà lóbìnrin lé ó wá ń fi àjò obìnrin ìkànnì ọ. àti ẹ̀jẹ̀ nìkan tó lè fi gbogbo ara ṣiṣẹ́ ebi òun ni wọ́n wá fẹjọ́ rẹ̀ sùn láàfin jò ní tí wọ́n yí pé ọgbàṣẹ́ lọ́wọ́ èèyàn mẹ́ta tó gbowó tí ò ti bá wọn ṣiṣẹ́ tá a kọsẹ̀ bá wọn láàfin ebi òun ni bí ìṣe gbòjú yìí yóò máa jalè o eléyìí yóò máa jalè. ó lè nìkan ni ó máa jà ní eléyìí yóò máa mú nǹkan yóò máa ta nǹkan aya yóò máa mú gbó. yóò máa mú kú mu ó jẹ́ ojú ẹ̀ ó ti lè kókókókó wo ìwọ ló sì fẹ́ kó wa ìwọ tó ọjọ́ mọ tíya ìwọ lọ gbàgbàkúgbà lé lọ gbó lèélé wọ́n máa kó lè jà wá lu yìí torí kò tó lè lẹ̀ yìí òrojú ẹ̀ wo ojú rẹ̀ sì ń dẹ́rù bì mí má wọ̀ mọ́ ṣẹ́jú. ó ìmọ̀ràn kan lèmi ò fún ọ tó o bá sì lè gbà yóò wúlò fún ọ ìmọ̀ràn òun ni wípé tó o bá ti délé ìyàwó rẹ níwọ̀ kan òun kan sọ fún wípé èmi ò tí ì dẹni tó lè fẹ́yàwó sẹ́ẹ̀dẹ̀ torí pé kò sí iṣẹ́ lápá rẹ̀ kò sì fi ilẹ̀ kó máa kẹ́rù rẹ̀ lọ́lé wọn àbí. àrẹ̀mọ bí ìgbà tẹ fẹ́ fi yàjọ mọ̀ nínú kọ́ máa padà lé wọn àmọ́rú ọwọ́ ẹni tí yóò tó bọ́ sí ẹja sàánú rẹ̀ kẹfọ́ láràn lọ́wọ́ ẹ jẹ́ kí ìyàwó rẹ̀ kọ́ máa kẹ́rù bọ̀ wá ààfin kẹfọ́ látúnṣe ni gbó kì í ṣe pé àrẹ̀mọ fẹ́ gba ìyàwó rẹ̀ o àrẹ̀mọ kàn fẹ́ máa tọ́jú ìyàwó rẹ̀ kó fi ràn ọ́ lọ́wọ́ torí kó fi kí wọn náà fi ríṣẹ́ gidi ṣe. kó tẹ̀ máa sọ kiri olówó gbà ìyàwó ọ̀lẹ́. kọ́sọ́ olówó ló gbà ìyàwó ọ̀lẹ́ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ràn ọ́ tó bá lọ́wọ́ ti ni délé o. sọ fún ìyàwó rẹ̀ kó o sì bá kẹ́rù rẹ̀ tó bá kó bọ̀ lágbàlá wa. wọ́n fẹ́ ràn ọ́ ẹ lọ́wọ́ kó lè dá sọ́hùn. wọ́n fẹ́ ràn ọ́ lọ́wọ́. ìwọ yìí náà. sọ́ra rẹ̀. ìwọ yìí náà. wo ẹ kó lè dá sọ́hùn. ó tún bẹ̀rẹ̀. àdó lè kẹ́rù ìyàwó rẹ̀ wá oníkiri tv. Àlàní iṣẹ́ lórí ìrònú iná ló sì wà Elédùà ló fọ̀rọ̀ sí lẹ́nu wò ó. nítorí pójò pani wọlé lálẹ́ àná ká ní pé tó bá dòrò ni àní jáde mọ́ pẹ́sìn bá sì dání àátúngùn ni jẹ́ à lọ ṣiṣẹ́. mo wo orí ẹni tó sọ̀rọ̀ sí wa ṣó fẹ́ jù wá lọ ni nítorí pé ó ga fún iregbọ̀n ṣó já tiẹ̀ gbé sí orí ìwọ̀n ṣó jù wá lọ ni. Àlàní mọ̀jọ́ oṣù ọ ṣiṣẹ́ jàre ọ̀lẹ
òṣìṣẹ́ jàre ebi já lọ ṣiṣẹ́ kébí mọ́ bọ̀ ọ̀pá wá. bàbá ọkọ mi o ẹ kú àpérò tàlà níbò ni ṣé ò sì bẹ́ẹ̀ ń jà ní. àkókò jà lórí ọ̀rọ̀ tí mo sọ fún ọ náà ni títọ́ ọmọ baálẹ̀ tó sòkò ọ̀rọ̀ sí a. Àlàní dákòókò rà mọ́ra sórórùn tí ń bẹ lókè ó tá sọ gbẹ̀wò elédùn àtọ́ sì ṣe tọrọ tọmọkùnrin yóò sì ti wà tábà ti tẹpá mọ́ṣẹ́. ṣáà wàá tẹpá mọ́ṣẹ́ ni bọ́mọkùnrin bá ti ń lọ́kòkò tí kòkó rẹ̀ ò tí ì lálọ́yè yóò dàbẹ̀ ní tí ò mọ̀ ṣe ni. dìde jẹ́ àlọ́ lè ṣiṣẹ́ wo bí a nítorí pójò pani wọlé lálẹ́ àná ká ní pé tó bá dòrò ni àní jáde mọ́ pẹ́sìn bá sì dání àátúngùn ni. Àlàní sùúrù tó lọ́jọ́ ni o sọ́rí gbogbo nǹkan tó lè níbọ̀ wá dẹ̀ o níbọ̀ wá dẹ̀ tábà ilé ṣe sùúrù. bóyá pé tí mo ti rí lọ́bì ọkàn lórí. bó bá jẹ́ pé bó ṣe fẹ́ ṣe nù n kò sí wàhálà jẹ́ kémi wá lọ èyí tí má ti ṣe ń bẹ̀ lẹ́yìn ó ti kú ń bẹ̀ nù bó o bá kún lọ́wọ́ lọ́la á tètè parí rẹ̀ á lè gbowó wa sápò. mo lè bọ ọlọ́run o bára mi bàbá rẹ̀ mo lè bọ ọmọ kí ni ilé ìṣọ̀lẹ̀. dákun Àlàní ọkọ mi wá sí báyìí sọmọ pé mi náà fẹ́ kiri ẹ̀kọ́ àmọ́ bó o ṣe ń ṣe yín lè fi ọ́ lẹ̀. mo lọ jẹ o fẹ́ rí kiri ẹ̀kọ́. mo fẹ́ kiri ẹ̀kọ́. mo lọ. ṣé mo lọ. mo ti bẹ̀rẹ̀ fọ̀kànlẹ̀ kó fọ́kàn mi bó bá ṣe díẹ̀ sọ gbọ́. ibi tí ẹ pa mo fẹ́ ṣèrà díẹ̀ fún bí ọjọ́ bíi mẹ́ta kan ká tó fi gbé Elédùà sọ̀rọ̀ láti ìlú mi lọ́wọ́. ilé pẹ́ padà àbọ̀ nísìnyí sọ yí ọ. ọ̀rẹ́ mi o ọmọ ìjọjọ́ mẹ́ta ẹni àwọn àlọ́ ọ̀nà làwọn kò ọ̀rẹ́ mi alẹ́ ní fàbùkù kọ mi ẹsẹ̀ mi wọlé tún. wọ́n fojú ẹ rí oníranù nígbà yẹn pé ìwọ nìkan òun fẹ́ ọ̀rẹ́ méjì pọ̀ owó alálà ní kọ́ ẹ̀ lábùkù kò ní kún ẹ̀. ọ̀rẹ́ mi ṣé mo sọ tẹ́nìkan ò ṣe rí ni. ẹ jọ kó máa sọ ohun tún lábẹ́ ọ̀hún yìí. kí ló ṣe sí ọ ní tìjú ìjọ tó ń pín tìjú ọ̀sìn nílé. ó ṣeun ọ̀rẹ́ mi. ìjọ òtún ti wá gbọ́ tuntun. pé kẹ́nẹ́. pé Àyìnkẹ́ àtàlàní ọ ti sá kúrò nílùú. ọ̀rẹ́ mi Àlàní wo. Àlàní òwò ni oníranù. Àlàní mi. ọ̀rẹ́ mi gbọ́dọ̀ lẹ̀ sí bá mi bù ú sọ. ọ̀rẹ́ mi bá mi bá la kí ni. wọ́n fi mí lẹ̀ sáré. inú ìsọjọ́ kú rẹ̀ sí ọ oníranù mo já rẹ̀ kan. ọ̀rẹ́ mi wọ́n ti gbà fẹ́ẹ̀ mi. èmi bá mo sọ ibú pọ̀ Àlàní mi o. ìṣe síbó níbi tá a fọ̀rọ̀ sí kí ló wá dé a sì jọ rò ní ká tó rọ̀rọ̀ yìí ká tó gbé kalẹ̀ síbì kan ó ní nǹkan tó sọ fún mi wá wò mí wò wo ọmọkùnrin alápá má ṣiṣẹ́ tó takú sí lọ́dọ̀ òun. bàbá mo fẹ́ kọjú òòtà sí kí tó wá yọjú sí yín ni. ó ní kọjú ọ̀tá sí kó o tó tún wá sọ́dọ̀ yìí má fi mí tàfàlà ọpẹ́ lòun kò sí ní nǹkan kan tí yóò ṣe lóore fún ọ òkèrè lọ́pẹ́ ń ṣe ń rí rẹ̀ sí èmi igi àràbà lèmi tèmi pẹ́ka mo dá àjìbò gbogbo èèyàn gbogbo ẹni tó bá wà lábẹ́ mi atẹ́gùn àlàáfíà ni ó máa gbọ́ má pẹ́ o ojú rẹ̀ ìpínlẹ rẹ̀ yìí bẹ́ẹ̀ ni pé o ti mọ̀ pàápàdé ẹ̀hún lọ́wọ́ tìróòtù ọ̀kàrí láì. sẹ́ẹ̀rì nígbà tí rí yín báyìí inú mi máa ń dùn mí ìṣe ló dàbí ìgbà téèyàn ti sọ̀rọ̀ tó wò òṣùká àyálẹ̀. òṣùká àyà ti kúrò lọ́rọ̀ rẹ̀ ọ̀ tún forí rẹ̀ kiri ẹ̀kọ́ mọ́ gbogbo ìgbà tó o ti bá ti wọnú ẹ̀dẹ̀ mi o ti bọ́ sáfẹ́fẹ́ kọ́ ọ máa pàṣẹ fún àwọn ẹrú mi kán rèé máa mú oúnjẹ wá fún ọ ni gbogbo àrà tó bá dá ni ẹyin wù mí ó kàn dàbí aláwọ̀ funfun lójú mi ni àbí bí ẹni pé n ò rí èèyàn pupa rí ó tún wá rí rùmúrùmú orí rètérètè ọ̀dà orí rètérètè ó sì sọmọlúàbí èèyàn ó wá wù mí má pẹ́ kó o tó rí mi ọ̀dà kù. wọ́n ní pẹ́ bàbá ẹ̀sìn mi. èmi ò mọ̀ ọ́ lọ má pẹ́ o
wọ́n tún fojú mi sọ́nà àti gbọ́ ó kárí láì bíi pé kí n mọ́ lọ mọ́. Àyìnkẹ́ dákun gbónú ojú mi báyìí kó o sọ fún mi pé n tí Àjàgbé sọ̀hún irọ́ ni. kò lè sọ̀rọ̀ epo òun ni tí mo fojú mi méjèèjì gan ni rẹ̀ tí wọ́n ń jìn tààrà lójúgbó wọ́n ń jìn. yé nǹkan ṣe mí. wọ́n ń jìn gidi. nǹkan ṣe mí o nǹkan ṣe mí Àyìnkẹ́ ó gbọ́ yé mo ní kó wojú mi wọ́n ní wọ́n ń ṣeré ẹ̀ mọ́gbó. kò ní lè sọ̀rọ̀ àní wọ́n rún tí wọ́n ń fún bí aṣọ òfin sẹ́sàn. mo gbé Àyìnkẹ́ mo ní ọ̀sọ̀ ọ̀sọ̀. Mama ṣe léṣe. Ilé ìfẹ́ o. Ọmọ lẹ́yìn. Ó ṣe léṣe. Ilé ìfẹ́ o. Nínú ìtọ́ ìfẹ́ àìtọ́ fi ń yọ. Nínú ìlú. Bẹ́nikẹ́ni báyìí bẹ́ẹ̀ ló ń béèrè yóò bá ṣojú tó mọ̀ ọ́ gbọ́dọ̀ jí mi. Olúwa mi ò kó tẹ́ ẹ rán mi lọ ìgbà tí mo dọ̀hún mo bá wọn tí wọ́n pọ̀ lóríṣiríṣi mo lù wọ́n mo jẹ́ kí wọ́n mọ̀ pé ẹran tá a fà tọkọ̀ tí ọ̀já báyìí wọn ni wọ́n ń pè ní námọ̀ mo ṣe wọ́n báṣubàṣu wọ́n sáwọ́ ìgbé àfẹ́wé oko là á pè lò nǹkan ọbẹ̀ Olúwa mi àmọ́ o mo ti na ọdún mẹ́wàá mo yọ kù náà lórí Olúwa mi èyí tí mo padà wá mú wọ́n nà ẹ̀mí rẹ̀ fẹ́ bọ́ ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kí n dákun kí n foríjì òun òun ò ní firú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ bá ní kí n filẹ̀ kọ́ máa lọ Olúwa mi. kò yẹ kó o ṣe bẹ́ẹ̀ ẹrúdọmọ kò yẹ kó o ṣe bẹ́ẹ̀ èyí tọ́wọ́ rẹ dì mú un tó o sì mú mo dé gbàgede á wàá mú débi imí ẹṣin gbẹdúnlẹ̀ ó lè ní ọ̀fọ́ọ̀nù jàgùdà páálí baba bìrìsì yóò wá máa kó gbogbo èrè oko mi yóò máa fi lódodo wọn bínú ọmọ ní wọn bínú bí mo ṣe láàlú tó kò ń ṣe pé kéèyàn ó máa jí mi lérè oko ẹ̀yìn mo gbọ́ o. Kílódé wọ́n gba igbá mú yìí ó ti tó wá súnmọ́ yín táyì sábà yìí. Lọ́dí ọkọ mi ní. Lọ́dí eléyìí fún ni bàbá. Ló ṣe báyìí. Ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n sọ wọ́n ní àgbàláya a tún fìyà jẹ. Àlàní ló ṣe báyìí. Bàbá ojú ní kúkú lẹ́nu. Mo sọ fún ọ náà torí àyàwó gbajúmọ̀ ló ṣòro fẹ́ bí gbajúmọ̀ bá nawọ́ ṣèṣò kan láàrin oko gbogbo èèyàn ó máa wò pé lágbájá ló ṣe kínní lágbájá ló ṣe kínní àmọ́ bí tálíkà bá ṣe kò sẹ́ni tí ó rí a jẹ́ pé ó kẹ́fì rẹ̀ ń gbà tọ́ wá sọ́dọ̀ mi nù. Bàbá ìbú ọ̀rẹ́ rẹ̀ ni Àdìó ni. Àdìó lè sọ fún wòmí Àlàní iṣẹ́ oko gbígbà ọwọ́ mi lọ́wọ́ rẹ̀ ó ti kọ́kọ́ dúró wò ní gbéṣẹ́ fún mọ́ ṣebí ńgbà tó jẹun ló ráyè é náà yàwó. ẹ̀yin wo bí ọ̀yà yín kan. Olúwa mi o wọ́n bẹ ní ilé ìdáná oúnjẹ yín náà sí lọ́wọ́ Olúwa. Oúnjẹ mi náà ń gbọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Olúwa. Kò burú rèé ké sí wọn pé kí wọ́n wá. Mo dé tán Olúwa. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ṣé kò síbi kankan tó jẹ. Pẹ̀lẹ́. ẹ̀lẹ́ o
wọ́n ní oúnjẹ mi lẹ̀ ń ṣe lọ́wọ́. bẹ́ẹ̀ ni bàbá. ẹ fún oúnjẹ yàn kan kún. ẹ sọ pé lálejò. àná àlejò ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ẹ mọ̀ pálejò ni àlejò yín ni. ẹ yẹ sọ fẹ́ yẹ kókò ń bọ̀. ẹ má jẹ́ n fi gbogbo ẹnu sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì fẹ́ kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀ ń wò sọ o aya mi tuntun rèé o. ìyàwó yín àbí ọmọ ẹlẹ́kọ̀ọ́nù. àbí àlàtí olórí burúkú tẹ ní kí n máa gbéṣẹ́ oko fún wo bó ṣe sọmọ ọlọ́mọ yóò pa ni. ẹ wò mí bàbá ẹ bá mi sọ pé ẹ máa fẹ́ ìyàwó lé mi o ó dẹ̀ ti wà nínú àdéhùn èmi àtẹ̀yìn wípé mi ò lè gba ìyàwó kankan o bó ìyàwó òfò ti ń bọ̀ èmi ò gba ìyàwó kankan o. ọgbà n ò sọ fún ẹ pé n ò gbéyàwó lé ọ ngbà mo á gbéyàwó lé ẹ yìí ńkọ́ ara ló fẹ́ dá ṣebí mo gbé wọlé yàn kan lórí ni èèyàn mi sì gẹ̀yìn rẹ kò ṣéwú bẹ́ẹ̀ ẹ̀wù mi ìwọ mò ń bá wí o. ìwọ ni ó ń mú wọlé lọ ẹ bá ń pààrọ̀ aṣọ tó wà lórí rẹ. ṣé kó máa lọlé wa. inú ilé ṣé bẹ́ẹ̀ mo nílé oúnjẹ jẹ́ ń gbé ìhòòhò èmi mo ní owó jẹ́ fi ń gbẹ́jẹ̀ èmi mo ní èmi mo sì nílé ọ̀ndẹ́ kó jalè wọn. bàbá ẹ wọ ẹ sọ fẹmi pé ìfẹ́ yàwó lé mi ẹ sọ wọ́n yẹ mú wọlé lọ ẹ parí ẹ ṣe léṣe wọ́n bó ṣe ń fún ọmọ ọlọ́mọ ẹ parí wọ́n fọmọ ìsinmi lọ́rùn wọ́n fọmọ ìsinmi lọ́rùn ẹ parí. orí ẹni nígbè mi pàdé aláwòrè ẹlẹ́dàá mi gbé mi pàdé olóore mi o orí ẹni nígbè mi pàdé aláwòrè. Àyìnkẹ́. kí ni. ẹ gáfárà. kí ló dé. Alani gúlégúlé rẹ pọ̀ ń bá gba bí wọ́n pàdé rẹ bí mo gbọ̀n ń pàdé rẹ èmi ló dé ń fẹjọ́ rẹ sọkọ mi o. Àyìnkẹ́ mi mọ̀ ni. ìwọ Alani aláṣọ mẹ́ta. nǹkan jáde nǹkan ṣe mí. Àyìnkẹ́ èmi Àlàní mọ̀ ni. Àyìnkẹ́ mi ọ̀wọ́n ọmọ ọlọ́fà mọ̀jọ̀ ọmọ abitujú ọkọ ọmọ àjàkadì lóru ọ̀fà kí n bá tún ní kí n pè ọ́ délé ìyá rẹ̀ ibi ò lọ́ máa kàn wọ́n oògùn ọmọ abúlé sówó ọmọ asọ́rọ̀ dírè jí oògùn èyí ló máa fi lọ́ka lójú ogun lè ìyá rẹ̀. Àyìnkẹ́ dákun ṣàánú mi tí ẹ̀rù bí mo ṣe kọ́ ẹbí nítorí tiẹ̀ mo kọ́ bàbá mi nítorí tiẹ̀ gbogbo àwọn yẹn kan mi mú kọ́ gbogbo àwọn ọ̀rẹ́ tá a jọ ń rìn lọ́dọ̀ wa lọ́hùn gbogbo wọn mo fílẹ̀ nítorí tiẹ̀ mo sì bọ́ ọ sálọ. Àyìnkẹ́ dákun ṣàánú mi Àyìnkẹ́ ẹni tó ń tẹ̀lé iná kò lè fẹ́ ọ èyí ọ̀ púpọ̀ ní dákun ṣàánú mi Àyìnkẹ́. Alani kìí ṣe pé mi náà nífẹ̀ẹ́ rẹ̀ àmọ́ orí mi ò yọrí ìyá. mo mọ̀ pé orí rẹ kò yọrí ìyá orí tiwa náà kò yọrí ìyá ó pẹ́ bóyá Elédùà dá sọ́dọ̀ tiwa náà dákun ṣàánú mi tí ẹ wo ti fẹ́ lẹ́rí tí mo ní sọ tí èsì ta dàbà. Alani dákun ọkọ bá mi nú àbàlẹ. ẹ dákun ẹ já lọ. wọ́n lè yọ̀ǹda àwọn ṣé dandan ni. Àyìnkẹ́ mo gbé nǹkan ṣe ní nǹkan ṣe. Àyìnkẹ́
nǹkan ṣe mí nǹkan ṣe mí ayé kí ló dé báyìí elédùà ṣé bó ti ó yẹ kó o pin dọ́gba ni dákun ṣé káwa tá a lò ó lọ́wọ́ ṣé ká lè kú ni ṣé ká lọ para wa dànù ni sáwa tá a lò ó lọ́wọ́ ká lọ para wa dànù ni irú kí lélẹ̀ irú kí ni mo kàn yìí Àyìnkẹ́. bó ti rí nù o. só sì dán ọ lójú. ó yìí tún tà mí lójú bíi tìbò mọ́jọ́mọdé ni tó wà ń bi mí lẹ́yìn àwọn ìbéèrè tí ò ṣe kínní. bó bá ti wá rí báwọn ọ ṣe sùúrù ni ṣó gbọ́ orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. wo orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ yìí ọ̀rọ̀ Àyìnkẹ́ àtàwọn aráàlú yín ẹ ti sọ̀rọ̀ ẹ̀mí jẹ́ tó kẹ́yìn sọ́wọ́ ọ̀tún tó kẹ́yìn sọ́wọ́ òsì tó wá fẹ̀yìn rìn lórí ẹ̀yìn iná tẹ́ dókè ẹ̀yìn àti sẹ́yìn kàkà kẹ́yìn mi ẹ̀ tún wá ń fẹnu ẹ̀yìn mú sí mi gbogbo àwọn aráàlú yín àti Àyìnkẹ́ ẹ dákun kí ni a fẹ́ kí n ṣe. sọ ọmọ pọ rẹ mọ jẹ n ti ẹ mọ ń ṣe ó kàn ṣe sùúrù náà ni. kí n ṣe sùúrù tó fẹ́ gbọ́n kan. wọ́n pààyàn. mo dọ̀rù rẹ wo ẹni tí yóò bá níyé èdè gbọ́ ẹ̀yìn o sọ gbọ́ bó o bá dọ̀rù rẹ wò lásà ọ̀sùn túbú. èèyàn ní sunmẹ̀ wọ́n pààyàn wọ́n. èyí ní sùúrù. mo ní pààyàn ó ní kí ní sùúrù. má ṣe tèmi. àdá yóò lẹ́yìn. a ní o má ṣe tèmi. ọ̀rẹ́ wa àdá yóò lẹ́yìn o. kò lè lẹ́yìn. bí ó bá lẹ́yìn kò lẹ́yìn ọwọ́ òsì ní ìfìsà kéèyàn wá sọ pé òun olówó kẹ́lẹ́ ká sọ pé òun olówó kéèmì ọmọ wa láti yànyàn lu wa lọ́hùn olówó kan wá lóhùn fẹ́ gbà nílùú yín. sùúrù lọ sí i. díẹ̀ sọ kínní kan fún ọ. ó dà kò ní dàbẹ́ tó lè dà fún ẹnìkan náà olówó kan ló máa sọ pé kí n. yóò lẹ́yìn ọ̀la ni. ìyàwó ẹ̀kúṣẹ́ o. ẹ̀sìn òkè yìí. Àjíkẹ́ ó yà wá ká dáadáa o síbẹ̀ yà wá. èmi náà kì í yà wá o. ẹ̀sìn Àjíkẹ́ sọ́fà láṣọ ìyá ni. ẹ̀ wá rọra. ìdàgbà lẹ́yìn mi o. ó ń bọ̀ láì ṣe sùúrù. Ọlọ́run mú ìwé báyìí ẹ wo ẹ kó sọ́wọ́ mi ẹgbẹ́ ẹ̀yin ẹjẹ́ wọn lọ́n ti yín kẹ́ ẹ má gbà kú òní kúkú jẹ́ kàn ṣe tẹ́sẹ̀ àjẹrìí ẹ gbà ó dà báyìí. ẹ wo ẹ mọ̀ dá sí o bẹ́ẹ̀ bá fẹ́ sórí ibú ẹ mọ̀ dá sí ìyàwó rẹ̀ ní. sórí ibú ni ibo náà tí ń bọ̀ sẹ́yìn lókun lọ́rùn ìyáwó náà lẹ́wọ̀n ń bá sọ̀rọ̀ bí gbẹ̀yẹ́ pẹ̀ ń bọ́ ọmọdé sọ̀rọ̀. Afárikọlà mọ̀ dá sí o ìyàwó rẹ̀ ló ń bá sọ̀rọ̀ bó bá fẹ́ sórí ibú mọ̀ dá sí. orí tiẹ̀ pé ẹyin kò ní í jẹyin orí yín burú ni. kì í yẹ wèrè tẹ́lẹ̀. ọ̀ya Àyìnkẹ́ bí mo ti ń wọ̀ yìí ó yá dìde kó o tẹ̀lé mi báyìí. àkọlé dáa fún fọ́rọ̀ tó sàn. wèrè olú sọ̀rọ̀. èmi mo sọ̀rọ̀ kò ní yé ọ ìyá wa ẹ dákun ibo lẹ ti mọ kíní burúkú yìí rí. níbo ní ti mọ̀ wọn lérí ibú. ayé rẹ bá ta ìyá wa lóhùn mọ. bá mi rán àwọn kíní wèrè yín bá jiná jù kí wọ́n kú. lọ́ba jiná jù jà ẹja lẹ́tọ̀ sí. Àyìnkẹ́ bí lọ́ba jiná jù lẹ̀. yóò pa ọ́ dàjà wa yóò pa ọ́ àní ọ̀rọ̀ ọba jiná jù. ẹ má fi inú ìyá wa ìgbẹ́ tí máa ń rí àwọn èèyàn lọ́dọ̀ dáadáa yìí. Àlàní àyín lọ wà. kí ló dé èmi ló ṣẹlẹ̀. ṣé tọ̀rọ̀ ìyàwó mi kò tó ń torí ni. bóbìnrin kan bá pààyàn lẹ́kún lóòrọ̀ bó bá dalẹ̀ obìnrin mi náà ni ó pa lẹ́rìn-ín. owó tó ń pa yé ṣerú kò ṣerú èmi ló yẹ kó mọ pa fún. bóbìnrin kan bá pani lẹ́kún lóòrọ̀ yóò pè kán pani lẹ́rìn lọ́sàn-án. àwọn olówó lòwe ń tọ́ sí. gbogbo ọkùnrin tó bá ti jíǹde àárọ̀ tí ò lò lọ bẹ́ẹ̀ tó wá yé àsán ni obì ó mọ̀ fi ṣe àwẹ̀wà ni àwẹ̀wà wọn mọ̀ fi ṣe àwẹ̀wà. Àlàní báwo bá kú ìṣe òtán o
báwo bá kú èsì òtán o ń fẹ́ kan tẹ́lẹ̀ àìsọ̀lẹ̀ àmọ́ ń ṣiṣẹ́ mo pẹ́ bóyá elédùn ó dá wa lóhùn. ohun táwọn àgbà sọ ni wípé ilẹ̀ àánú Elédùmarè kì í tètè sú àmọ́ bó bá tún wá pẹ́ jù àwọn máwa tá a lọ́kàn pẹ̀lú Elédùà tá a fi ọkàn mímọ́ tá a fi ń sin Elédùà tá a fi ń tẹ̀lé àwọn àgbàlagbà yóò mọ mú wa mọ́ ṣeré àmọ́ ronú pẹ̀lú àná. níjọ́ tá a rí kéré à ń jẹ kéré níjọ́ tá a sì rí wọ̀mù à ń jẹ wọ̀mù níjọ́ tá a rí nǹkan kan jẹ àdánudélé asùn lébi náà ni. kí ló ń wò lókè yìí. oòrùn ni. oòrùn sórí oòrùn tó ń wò lókè yìí ó tàṣọ gbẹ. wọ́n ẹ tó bá lówó lọ́ọ́ ní ìrasọ síbẹ̀ láṣọ kan àbá láṣọ méje tẹ́ pé bàbá fẹ́ jáde náà ọ̀dọ̀ rẹ bàbá fẹ́ lò òde ẹlẹ́gbẹ́ àwọn rokoroko láti pé ọ̀dọ̀ tiẹ̀ lèmi ti máa yàsọ. irú àwọn òwe báyìí ò tọ́ sí mi àfi kí lédùn oṣù èmi náà dé èèyàn kó mọ̀ sọ mí lé èèyàn lásán. tí ì bá ṣe tuntun rí owó ọmọ Àyìnkẹ́ nílùú Láyìnkẹ́ tó yẹ pé ìmọ̀ sáré tẹ̀lé mi kó kúlúkúlú ni mo wá mu déyìn wá sáfẹ́ nílédùn òpin dáadáa ni ó ṣe wá dábàá tá a lówó sílé ayé ó yẹ ó pa wá dànù ni kò yẹ ó dá wa rárá ó tún wá dá wa náà. Àlàní n ò pọ́nrọ̀ rẹ sú mi n ò kó sú mi. ó ti kọjú sí mi báyìí mo ti ta ó pẹ̀yìn sí mi mo ti ta ó ti wá ké mi nìkan báyìí àfi kí n tẹ́wọ́ ara mi pa. ìtumọ̀. Láyìnkẹ́ tó ṣe pé bí n bá ṣe ń wọnú ìlú wa báyìí àwọn òbí ò ti mọ hàn mí jẹ ìyá rẹ ó mọ yan mi jẹ ni bíi kí wọ́n máa sun mí kó hàn mí kó máa já mi jẹ ni. Àyìnkẹ́ wọn ò sì ní mọ̀ pé Àyìnkẹ́ ló sọ̀nà bá a ṣe dé yìí. Àlàní mo kọ́rọ̀ rẹ sú mi. ọ̀rọ̀ mi wá dàbí ọ̀rọ̀ àfàdàpakú ikú sá lọ àdá sọnù àfi bí babaláwo òkè ọ̀hún àtúgbà ìyàwó ọ̀pẹ̀lẹ̀ tó yẹ kó mọ fi sẹ́ra rí ní àdàtúgbẹ̀yìn ó tún gbé sá lọ ìgbé ẹ bá má jẹ́ yìí ó ní babaláwo ń ké nígbà wọn fi máa jẹ́ àjábá kó wọnú kan gá sọ̀kì àtọ̀pẹ̀lẹ̀ àtàjẹ́ èmi ó wo yẹ mọ́ lọ lúwa. ó dàpọ̀ bá tiẹ̀ wá lọ ó sì jẹ́ kó dòrò ọ̀la yóò dòrò ọ̀la. Oya bẹ̀rẹ̀ kó gbé dákú wọ́n tí bá bù ọ́ ìgbọ́ lójú ẹ̀yìn ojú rẹ̀ ó fi hàn Oya gbé ọlọ́rù ó ń wákú wá ọ sì ti rí ní tójú rẹ̀ ọ̀rì ìrànú ọmọ òkè ńgbà tó wo àwa ìrọ̀ ìyá rẹ̀ tó ọlọ́ọ̀bá wa sorogún ní tójú rẹ̀ bá sì wá wo ojú rẹ̀ ọ̀rì ọ̀jẹ̀ kíṣà nínú yẹ Oya gbèrú ẹ̀dẹ́kùn ìyá wa. Oya nìṣó ń bẹ̀rù nìṣó wo ìjọ lójú Oya nìṣó dẹ̀ Oya nílẹ̀ kúnlẹ̀ sí àyìn kúnlẹ̀. ṣé o ráyè rẹ lóde báyìí. kúnlẹ̀. orọ́dọ̀ ẹgbẹ́ rẹ lè o yàtọ̀dọ̀ rẹ̀ àfọ̀dọ̀ wa ìrọ̀ ìyá rẹ̀ àmọ́ tí wọ́n ṣe pé inú ọ̀rọ̀ wèrè ń gbà mí a máa ń rọ́gbọ́n inú ọ̀rọ̀ wèrè ń gbà mí bóyá ìṣojú kó owó oko. ẹ̀dùn ta wá ní wèrè mo ní tá ń wèrè. ìyàwó mi ìpè ọ̀hún wèrè mọ́mọ́ jẹ́kẹ́ sùn lọ́wọ́ nú ọ̀rọ̀ wa. ẹ tí ì pè mí ń wèrè ńgbà tá a bá wí tó pẹ́pẹ́ sí ní ìsẹ́ ẹ̀ wá pé kíní kan sí ẹlẹ́dẹ̀ ń pàkọ́ mú ẹ̀yin sì ní o ẹ̀yin ní. ìyàwó ní sùúrù yìí má jẹ́ kẹ́sùn yá wa lóyìn ìpè ọ̀hún wèrè. kẹ́sùn ọmọ ìyá wa lò ìpè ọ̀hún wèrè. ìwọ lọ fẹ́ dàárín ìwà rú ìwà kìíní burúkú. ẹ dẹ́kun ìyá mi ẹ dẹ́kun. á kọ́ ọmọ fún mi ni. kẹsẹ̀ bọ́ bàtà rẹ̀ pẹ̀lẹ́ ẹ pààyàn fún mi ojú ẹ̀yìn náà rí máa bo kò sí lọ́wọ́ yín
ṣé mò ń pín oorun sùn fún yín ni lẹ́nu ijọ́ mẹ́ta ìkòsó oorun fún yín mọ́ òṣùpá mẹ́jọ mẹ́jọ lẹ́ lò tẹ́ fi ní rí mi mo fi ń da yín lójú wò mí ìwọ nìkan ló kù n ò gbọ́ tẹlòmíì mọ́ o pẹ̀lẹ́ dákun ìyá náà fi jẹ́ ẹ̀yìn wọ́n gbé ọ pẹ̀lẹ́ èmi mo fìyà jẹ o wọ́n wá fi ìlọ́po mẹ́wàá èyí tí èmi fi tán fi jẹ́ yìí wọ́n fi jẹ wọ́n bọ́ọ̀sì oúnjẹ fún mi ọ̀gbọ́n n ò ní jẹ bọ́ọ̀bù mi fún mi. Adégòkè ìwọ ni àwọn tó kù gbogbo pátá ló ti kú. Ẹ ń káṣẹ mi o. Ọ̀nà àbáyọ bá ṣe kó bíbá ọ̀nà àbáyọ ọ̀nà ìṣòwò ọ̀nà báyìí là gbà báyìí mọ̀ báyìí. ẹni tí ò lówó kò wáyé eré o olóyún ológun ìsàmì ìrìn náà kò jẹ́ ń wáyé eré o. arákùnrin ǹlẹ́ bàbá kí ló ń ṣe níbi tó jókòó sí. mo ń bọ̀ láti ibì kan ó rẹ̀ mí mo sì ní rẹjú díẹ̀ kí n tó mú ìrìn àjò mi pọ̀. yóò ń ṣe bùjókòó tó máa ti rẹjú. kí ló dé. ṣé ìjẹ́ o tiẹ̀ mọ ibi tó ń lọ pàtó. ibi tó ń lọ pàtó ọ̀nà ibi tó ń lọ rèé àti wípé ṣé wò mọ̀ pé alẹ́ òní gan lọ́dún àwọn ẹbọra ni. kí n tẹ̀lé pẹ̀lú àwọn ẹbọra. àti pé pàtó igi tó o jókòó tì yìí ibẹ̀ ni olórí àwọn ẹbọra ń gbé. yé nǹkan ṣe mí mo gbé o ẹ dákun èmi ìmọ̀ ẹ wòye kí mi mọ́ náà tèmi. dúró ṣé wò mọ̀ wípé ibi táwọn ẹbọra tó pọ̀ sí jù nìyí ọwọ́ wọn ló máa kó sí. iye mo gbé nǹkan ṣe mí. arákùnrin ọ̀nà ẹ̀ ní. ẹ wo mi ò lè gbé alẹ́ mi ò lè gba inú gbó yìí. ọ̀nà ẹ̀ nìyẹn. ọ̀nà inú gbó yìí ọ̀nà inú gbó yìí lọ́nà mi. ibẹ̀ kan lọ́nà. igbó yìí. ibẹ̀ kan lọ́nà. èmi ò lè gba inú gbó yìí jáde. orí mi ẹlẹ́dàá mi ṣàánú mi o. igbó lọ́nà yìí mú màá dáhùn báyìí o. ẹlẹ́dàá bá mi ṣàánú mi ẹlẹ́dàá yá mi.
ò kágò kó tó fẹ́ tẹ́rí mọ́ ọgbà ọlọ́gbà. olúwa mi ọmọ ọgbà ni wá torí ẹ̀ ló jẹ́ aṣáájú ọgbà. ìyá àgbà ò lè gbénu ilé kọ́mọ rẹ̀ ó gbé ta. ẹ kárí ẹ̀yin òótọ́ ni ọmọ ọgbà ni ọgbà sì ṣetán láti gbà yín igbá àwọn àtẹ́fẹ́ gbé bẹ́ẹ̀ ni ìyá yín ni ẹ gbà ẹ ṣetán ẹ ó sì rí gbà wá náà. Adéfarasí Adégòkè níbo la wà yìí èmi náà mọ ibi tí mo bára mi. Adégòkè wo kí ni ìgbà wà rẹ ìgbà pàdé wo kí ló ṣe báyìí ó ti di ṣíṣe nù bí ṣe ò bá pẹ́ ni ẹnìkan tún gbọ́dọ̀ pẹ́sẹ́ mọ́ óyá gbé àbí kí n gbé ni tó jẹ́ ń bọ̀ yìí ó dà óyá. Òṣùbà ọ̀ká báyìí ní ká gbà ó. Máa rọra o, máa rọra má jò bọ́lẹ̀ o. Adégòkè ẹ̀yin wá Adéfarasí kí ló dé ọtí ẹ bójú wò mí lẹ́yìn rárá. o ṣe wá ń wí báyìí ṣé mo ti wí fún ọ pé ipasẹ̀ mi ni ọmọ ọ̀tọ̀ bọ̀. ó ti rí mi kí n máa tọpasẹ̀ rẹ bọ̀ èyí ò tiẹ̀ kọ́ ni mo nílò báyìí ẹ dákun dúró ná bá a ṣe ń lọ ilé yìí nísìn tá a bá délé nínú èmi rẹ ta ni yóò jọba. irú èdè àgọ́ wo nù tá a fẹ́ jọba mi ṣe bí wọ́n ní ẹni bá gbégbá wọnú ìlú ni yóò jọba ipasẹ̀ ìrọwọ́ mi yìí dandan èmi ní ìjọba. ẹ wá gbọ́ tí wọ́n bá jọba kí lèmi fẹ́ jẹ. ó yé mi ó ti yé mi mo wí tó fẹ́ wí náà nù ẹ̀yin sórí ó yẹ gidi ní fọ́nù ìlú abọ́bakú ni wọ́n jẹ ó sì mọ̀ pé gbogbo ayé tó bá ń jẹ òun lọ abọ́bakú náà mọ̀ ń jẹ abọ́bakú ni jáwọ́ lọ jáwọ́ jẹ ẹ̀yin Adéfarasí ọ̀gá. Adéfarasí no ní rojú láti fún ọ lẹ́gbọ̀n tọ̀rọ̀.
kí ló ṣe yín bó lẹ ti kó àyè irú. mo gbá tó wà lẹ gbé tó bá ti gbé ọ̀nà tó rú torí tó wà lọ́ọ̀kan tí ń lọ. ọ̀nà ayín. ibẹ̀ lọ́nà ló wà ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá ti pàdé èmi lọ́nà ó ti hàn gbígbà ìṣe jẹ́. ẹyin mi ò mọbi kankan bì í ó dà bí wọ́n bá ti rí mi. mo gbé orí mi tó gbé bọ́ọ̀lù mi kí èmi pẹ̀lú kí mo wá kó báyìí lẹ́dàá mi ní pẹ́ lásán ṣàánú mi ọlọ́kun. bàbá bó ti jẹ́ nìyẹn. bàbá ọ̀rọ̀ lẹ́gbọ́n tí mọ̀dé yìí sọ yìí kí ni ṣíṣe báyìí. ẹ̀yin olóyè ǹjẹ́ ẹ rántí ohun tí ifá sọ lọ́jọ́ kìíní ṣé kò sí tí mo fi rí gbogbo ìlú báyìí o. àwọn ìlú ló rán wa sí yín ó ń tó bí òṣùpá bíi mélòó kan táwọn ọmọ wọ̀nyí ti lọ a sì tí ì rí wọn ìyálòde àbíbó. bẹ́ẹ̀ ni bàbá o etí àwa olóyè ti kún gbòòrò bàbá kí lè rí bá wa ṣe sí àwọn èèyàn wa ó sì jẹ́ agbádùn. ẹ̀yin ìlú mòye ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tó ìbẹ̀rù rárá o àti wípé láti ìgbà tí àwọn ọmọ yẹn ti lọ èmi gan ò yọwọ́ nú ọ̀rọ̀ wọn ifá sì fi ń dá wa lójú wípé ká fọkàn balẹ̀ ìfà ń bọ̀. ká fọkàn balẹ̀ ìfà ń bọ̀. kò wá sí ṣíṣe kò sáì ṣe báyìí ẹ̀yin olóyè ẹ mú ọmọkùnrin yìí kẹ́ lọ ṣòro fún un. orò. ẹ lọ ṣòro fún. ṣé mo wá sóore dáhà báyìí ni. bàbá ẹ dákun ẹ ṣàánú mi ẹ ṣàánú mi. ẹ lọ ṣòro fún. arákùnrin. bàbá ẹ dákun ẹ ṣàánú mi ẹ jọ. bàbá ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. ìgbé sókè. ìgbé sókè. wo àrò àyà ti bẹ́lẹ̀ báyìí ó bẹ́ sáré lọ ké sálágo ọba kó lu aago káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Kúdẹwà yìí wípé látọ̀la lọ ètùtù orò ti bẹ̀rẹ̀ lọ́jọ́ méje òní a máa jọba ìlú Kúdẹwà yìí. ṣé pé ọjọ́ méje òní á jọba ìlúwa yìí. bí fati wí nù. bí sì ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́. olúwo a máa ń kọ̀rọ̀ ìlówó ó máa ń lárónú àmọ́ àti ìrọ́lùwọ̀ ọ̀la ni kábíyèsí yóò bóde o tẹ̀sí mọ́ nǹkan tí yóò tẹ̀yìn rẹ̀ yọ. mo gbé olúwo. kábíyèsí. bó wà ní báyìí. ẹ fọkàn yín balẹ̀ ọ̀tún ẹ jẹ́ àfọkàn balẹ̀ o àwọn awo ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí àwọn olóró tí ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ yìí ifá sì fi yé mi wípé a ó rí olúwo ẹ jẹ́ á ṣe sùúrù o. àrò wa wọ́n jà fọ́ rẹ̀ lẹ́sọ̀rọ̀ ọ̀ nífura rárá o bí ṣe wù ọ́ mọ̀ ọ̀ nífura rárá ọ̀gbọ́n tó lórí nǹkan kọrin ni wọ́n ló yẹ ká nífura bàbá ń sálẹ̀ ẹni lọ bàbá sálẹ̀ títí bàbá dé kọ̀rọ̀ yẹ kó afura ní o torí àìròtẹ́lẹ̀ lè wá bí àwọn pangiriti nǹkan. kò yé mi. n tó fàájì ìbéèrè mi ni pé kí la fẹ́ ṣe ní ìlú àìlọ́tọ̀ọ̀la tó yẹ ká ṣe. ṣé táwọn tó ń wẹ́ràn olùwọ̀ kiri
wọn tí olórí ibú lọba yín tẹ̀ ń gbé kiri ọba tí ń ṣe pé àtìgbà tó ti dóore ìbára dáradára nílùú rí. má dà pọ̀ bàbá ń ta àmọ́ tọ̀ ni bẹ́ẹ̀ yóò bá sì tọ̀ ẹran ọdún ni. má kó mu pọ̀ mọ́ wọn o. ẹ̀bẹ̀ yìí náà lẹwà ń bẹ sẹmi bá yín ṣe afọbajẹ àbí mo ń fi ìyọjọ yìí. láti bí ìjẹta aago 6 àrọ̀lẹ́ ni mo tó jẹ ń jẹ àárọ̀. 6 àrọ̀lẹ́. gbogbo ẹ̀ dé dáadáa ni ó tẹ̀ tún wá gbọ́ àwọn bíi méje tí wọ́n ní wọ́n wá nǹkan kan lọ́nú igbó méjèèje kò sí ìtọ́padà nù. eléyìí ń tiẹ̀ ọlọ́run mọ̀ tó ti kórè ibú tiẹ̀ wá pé aláti ìlú wọn tó ti rìn kiri inú igbó tí ò níṣẹ́ tí ò lábọ̀ ó dánú gbogbo olùwátàrí wọ̀ọ́rí tó kúrú jù. àrò ọ̀tẹ̀ wa máa ti ń dùn mí kọ́ ẹ̀ pé ní bàbá bọ̀rùn tílótíló adífá ṣe kínní yìí kọ́ ẹ̀ pé ní bíi títí ń dífá káàkiri abúlé bóyá ọmọkùnrin ń gbà lálejò ló ṣàṣírí ìlú wa yìí fún ló fi di pé ó bá fẹ́ fi oore sanre bó àdá fẹ́ fi oore sanre ṣé ìlú wa ló yẹ kó fi ṣe odidi ìlú ló yẹ kó fi sanre. ṣé bí bàbá tí ó máa ń sọ̀rọ̀ sọ bí àgbàdo eyín ẹ̀ tó ti jẹ dòdò ẹnu ò lè gbòdòdò oríṣiríṣi ẹ̀wọ̀n pé àwọn ọdẹ òkété bóyá ibi tí yẹn ti ń lọ lójú ọ̀nà ìwèrè tó mú wájú wájú báyìí bóyá ibi tó ti ń lọ ló ti rí gbà lòun kàn gbé gbáǹtì ẹ̀ ní wọnú ìlú bọ̀ pé òun fẹ́ wọnú ìlú ni wọ́n mú kó jọba. àkóríire o takute wa ti mẹ́ràn àti rólúwọ̀. orí mi mọ̀ sí wọn ẹ̀yìn náà bàbá mi mọ̀ sí wọn. ṣebí mo wí bẹ́ẹ̀ a ò ní ṣàṣetì àmọ́ nísìnyí kábíyèsí ta ti rólúwọ̀ ẹ wá lọ kàn án ó ti yá. lójú òkè. ṣé lójú òkè. olóyè ẹ tún sọ lójú ẹ. mo gbé nǹkan ṣe mí. Àyìnkẹ́. Alani. kó ló gbá rẹ̀ nù. nítorí ẹ ṣe sùúrù kó mọ̀ gbé ẹ wọ́n mọ bí tẹ́ ń wò yìí aya mi ni ẹ má jẹ́ ó já yín lẹ́nu ìyàwó lé mi gangan ni o. bóò ló ti rìn. ọ̀rọ̀ pọ̀ lórí kọ́bọ̀ǹgbà ẹ̀ ló tó nínú ìlú. àwọn òbínú àmọ́ ó pẹ́ látìgbà tí mo ti dé ara nǹkan tí mo fi ń fẹ́ràn rẹ yàtọ̀ sọ́wọ́n ìyáálé rẹ náà nù gbogbo ó mọ ìkẹ́ ọkọ lásìkò tó yẹ ọ mọ́. àbí ìfinu yín. àyè Fọlájí o oúnjẹ nù ẹ̀bà yìí ọṣẹ ẹ̀rọ ni o ọgbọ́nà díẹ̀ nkárí. síwọ náà ló ṣe bẹ̀ sódùn báyìí. baálé mi ṣé wàá gbóúnjẹ tẹ̀jẹ̀ fọmọ ìyáálé mi sí mi. gbéwọ̀ náà ló ṣe bẹ̀. àwọn yóò mọ bẹ́ẹ̀ sì wọn mọ ju já lọ. ọ̀kárí láyé. ẹ sì mi. ó ṣe mí kàyéfì o bóbìnrin bá pẹ́ nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ alájọbí ní ń bú àwọn méjèèjì yìí ti dàgbà bọ́n bá ṣe bẹ̀ gan-an ó buyọ̀ já èyí irú bí wọ́n ṣe kóru sí wọn ò ní fi rú sí. ṣé ẹ rí baálé mi káwọn èèyàn mọ̀ pé mo burú ni màá pé ẹ lé àwọn méjèèjì kẹ́ ẹ lé wọn dànù. kí n lé wọn dànù. bẹ́ẹ̀ni. sùúrù ó dẹ̀ rí sọ wọ́n ti pẹ́ jù àti pé wọ́n ti dàgbà
wọn ò mọ bẹ́ẹ̀ ìgbà àsìn yín ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ sọ wípé òṣùpá mẹ́jọ tí mo fún wọn pé wọn ò fi ní dẹ́ẹ̀dẹ́ wọn pé wọn ò sọ di mẹ́rìndínlógún tí n fi ní dẹ́ẹ̀dẹ́ wọn àmọ́ lẹ́yìn mẹ́rìndínlógún wọn wà sọ mọ́ pé kí oníkàlùkù wọn kórè ilé bàbá rèé jókòó sí ló bá tán ọ̀dẹ́ ò wá gbọ́. ẹ ṣeun ẹ ṣeun bá lè rí ẹ ṣeun. àyà ni ọ́ àyà ni ẹ lọ́ọ̀dẹ ọkọ. ẹ ṣeun bá lè rí. dàbí pé inú kan fẹ́ máa dán mi wẹ́rẹ́wẹ́rẹ́. níbi tí bò. kò yé mi. gbàgbọ́ mi o ṣeun. bàmọ́ mi ní ìjọ jẹun wíwọ́ yìí. Sọ̀rọ̀ ni. Mo ṣe bí díẹ̀díẹ̀. Ìwọ má sì yọnu jókòó. Bí pẹ́pẹ́yẹ mi bá jókòó ta omi ni ó fi ṣu. Irú inú wo wà lélẹ̀? Mo sì gbọ̀nsẹ̀ lónìí o. Ṣé ẹ bá yín mẹ́bù? Inú yẹn a máa ṣe mí lẹ́ẹ̀kankan gbà kan àmọ́ ó ti fi mí lẹ̀ ti pẹ́ jẹ́ ń ra fẹ̀gbẹ́ lélẹ̀ díẹ̀ má ṣe yọnu má ṣe yọnu. bálẹ̀ mi àmọ́ bẹ́ẹ̀ sì ń ṣe ẹ̀rù ń bà mí. má bẹ̀rù wọ́n sì níwọ̀n ló ṣe jẹ ìfúnra rẹ̀. ó sì ó ní sí sí. èmi mi dúró bá ń wọnú ilé lọ ní bá ń gbé àpòrò tó wà nínú ilé wa. tí wọ́n lè fi ilé lọ gbé pàgbọ́ yẹn. èyí gbé pàgbọ́ èyí gbé wá èyí gbé wá. Baálé mi baálé mi baálé mi tábẹ́lẹ̀ o baálé mi ẹ dákun ẹ ṣàánú mi. bí mo ṣe rí ni o àwọn ìyàwó foyé kù ní àwọn ìyàwó ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n bá níyàwó kékeré so oúnjẹ ọkọ jẹun tán ọkọ bá kú. ilé poko mi ṣàánú mi. wọ́n ní ìwọ ló so oúnjẹ. bẹ́ẹ̀ni bàbá. ta ló so oúnjẹ òun ní bàbá ìwọ ló ṣe. bẹ́ẹ̀ni bàbá. olówó òfòye kù sì kú. bẹ́ẹ̀ni bàbá. ìwọ òkú òkú wọn tó mú ọdẹ yìí. kò kú bàbá. sàǹgbá fọ́ ìràwọ̀ kan ṣoṣo tá a gbójúlé nínú ìlú yìí. ìní o tí ń taná fún wa. ìní kárọ̀ lè. ńlọ lówó òfòye kù. bẹ́ẹ̀ni. ìní wọ atọ́kọ abilẹ́jẹ́ ló sì wá ló sì mú lólùpa. bẹ́ẹ̀ni bàbá. inú bí mi wọ́n ìdájọ́ àwọn baba ńlá wa ni wọ́n dá fọmọbìnrin. ẹ wọ ẹ̀yin ìyálé ẹ fi yèdénú o. ìdájọ́ tó yẹ ká ṣe fún a ṣe fún toró ti bà wá nínú jẹ́ nínú ìlú yìí. bẹ́ẹ̀ni bàbá. àtùpà kan ṣoṣo tá a fi ń rìnà nínú ìlú yìí lólówó fòye kù ó sì mú ọ sọ omi. bẹ́ẹ̀ni. wo arábìnrin wò mí dáadáa ó ti ṣe ntẹ́nìkan ò ṣe rí ìwọ náà wàá rí ntójú ntẹ́nìkan ò ṣe rí. bẹ́ẹ̀ni. ìyálóde bàbá òun yẹ yín. orò olúwa láṣẹ fún o ó dáa bẹ́ẹ̀. bó ṣe wà yìí ẹ mú wọlé lọ a wàá wá igi olóòyà àkìbọ̀ lọ́rùn àwọn ẹ̀ṣọ́ mú jáde tètè inú igbó onílé alákẹ́kọ̀ọ́ bóyá. bàbá yìí tó ti ọ̀wá dùn mí jù láti ìgbà tó ọmọ burúkú tó ti wọ̀ ọ̀dẹ wa àròjù ráyè báyìí kárí ọkọ̀ mọ́ ẹrù èèyàn méjì ọ̀sẹ̀ nígbà yìí kọ́. ìbálẹ̀ bí yín kú ọlọ́run. kó o tó débẹ̀ gan-an ọlọ́mọdé kẹ́mi rẹ̀ bọ̀. ṣé ló ń fara rẹ̀ wọ́n gbó. kọ̀kọ̀kọ̀kọ̀. yàyín ló gbà yàyín ló gbà yàyín ló gbà yàyín ló gbà. eléyìí ibú. kọ̀kọ̀kọ̀kọ̀.
fẹ́ mọ̀. bọ́sù wá gbé ibi sí ọtọ́ oṣù kúndé ọdún kan lẹ́yìn yẹ. dúró mbẹ́ ìwọ pọ́kọ́pọ́kọ́ yìí wò dáadáa igbó àìwọ̀ tó wọ̀ rè alọ́rámírámí sí náà nìkan kì í rà bọ̀ rẹ̀. má ti ń jẹ lọ́wọ́ rámírámí tẹ sọ fún ọ tó oṣù kúndé ewúrẹ́ tó sọ̀rọ̀ lẹ́yìn ìyá rẹ̀ sórí ìràwé kan kì í dájọ́ ilẹ̀ kó sókè o sórí òtún bára ayé ṣe mọ́ ará ọ̀run kẹ̀kẹ́ ni mo lọ bá ṣe pọ́kọ́pọ́kọ́ mọ́ ọ lọ mọ́ ọ lọ. ya wọ́ bẹ̀. ẹlẹ́ni burú àwọn lọ. ẹranko burúkú ni yóò fi ọjà yànnà. ìjọ mọ̀ ní tí bàbá mi àti ìyá rẹ̀ fi ní amọ̀fẹ́ra. kábíyèsí wọn mọ. lónìí ló mọ̀. bàbá mi bàbá mi bàbá mi. ẹ pẹ̀lẹ́. owó ni. amọ̀dúpẹ́. kí ló wá dé tó fi dárun mọ́ mi lójú lọ́sàn-án. bàbá mi ẹ má bínú ọ̀rọ̀ kan ní gbé mi tí ń kọ mi lóminú báyìí tí ń da ọkàn mi rú tí ń ba ọkàn mi jẹ́ n ò lè sùn bẹ́ẹ̀ ni n ò lè wo ẹ wo bàbá mi ẹ̀yin àgbà sì bọ̀ ẹ pòwe ẹ ní ọ̀rọ̀ tó bá gba ọ̀sán èyí fòrú sọ bíyàn bá fòrú sọ bí ẹni pé èèyàn polúkú mu su ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó bá sì gbòòrò bíyàn bá fọ̀ sọ́sán èèyàn ò lè rí èsì gidi ń bẹ̀ ọ̀rọ̀ tí mo sì fẹ́ bá yín sọ yìí bíi pé ọ̀rọ̀ tó gba ọjọ́ rọ̀ báyìí ni ìrọ̀lẹ́ báyìí ni ẹ̀yin ní ẹ̀ṣọ́ ọ̀kọ̀ yìí ọmọ àfiwọ́jú bọ́ta má fẹ̀yìn bọ́ta ẹ̀yin ilẹ̀ ẹ̀ṣọ́ ọ̀kọ̀ yìí tí ò gbọ́dọ̀ jòkété èyí tó bá jòkété nù yín á jẹ́ kó ti jẹ̀ràn bàbá rẹ̀ nù. ṣé òkú ọ̀rọ̀ mi bó bá ti ń kì mí orí mi máa ń yá gíágíá ó fẹ́ sọ̀rọ̀ kan nù. báà mi dákun ẹ ṣàánú mi ìdí tẹ́ ẹ fi ní kí n má fẹ́ Àyìnkẹ́ ọmọ ẹwà tó mi mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi. báà mi mo fẹ́ mọ̀ o ọ̀rọ̀ fẹ́ mi àti Àyìnkẹ́ ti kọjá bẹ́ẹ̀ tí ń rò ó mo fẹ́ mọ̀ o. ẹwà tó mi ẹ̀dùjọ bí òun kòkó ṣé lóòótọ́ ló ń fi ọ̀bẹ ìjẹ́ níṣu èèyàn mọ̀ ṣòro ṣé ẹ̀bí wà nù kó o gbéṣẹ́ kòkó fún mi kí n mọ̀ bọ́ ọ̀rọ̀ ko kí aya mi sì wá síbẹ̀ kó wá gbóúnjẹ fún mi ìkànnì ọ. kí ni ìsì ọ̀nà àkànní ọ̀tẹ̀ ọ̀fà tẹ́tẹ́ dì ẹ̀rù ọba o níwájú ilé mi ló ti wá ń halẹ̀ mọ́ mi ọ̀fẹ́ tẹ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. n ò ní kankan bọ́ ọ sọ ẹwà tó mi bọ́ sí àyìn torí mo mọ̀ pé eléyìí owó ló fi gbà ọ́ lọ́wọ́ mi bọ́ báyìí. wọ́n ti tèmi ò níbi kankan tí ń tẹ̀lé ọ lọ kó yá a gbọ́n wọn ò níbi kan tí ń tẹ̀lé mo ní í ṣe tán tẹ́lẹ̀ kí n wá bọ̀ ọ́n lé ni wọn ò níbi tí ń tẹ̀lé ọ lọ kó o gbọ́ dáadáa. ṣó o ti gbàgbé ni gbogbo nǹkan tó o bá béèrè lọ́wọ́ mi ni mo ń fún ọ kódà mo ti sanwó orí rẹ. wọ́n tó ń bí ọba déhùn ó tó ń bí ọba déhùn èkìkí lẹ san gan èmi lẹ mú wálé wa gan a ti mọ̀ pé lórí ibú làwọn àwọn ẹbí yín ló jẹ́ àbáwọn bá ń ta àgbà lọ́wọ́ yín kí la gbà iṣu mélòó lẹ kọ́ ìjọ torí Ọlọ́run ó sì ó dá èmi ò fọ́ sí mọ́. Àkànní mo ní kí n máa yọ ẹwà tó mi jẹ tẹ́lẹ̀ ni ṣùgbọ́n sìn wọ́n wàá jẹ lájẹ tán bẹ́ẹ̀ mo sọ fún ọ kò sì sí tó ṣe bọ́ọ̀ bá ṣọ́ra rẹ ọ́ jẹ ìyà ọ́ jẹ ìyà. bọ́lá mi ẹ mọ́ bínú olórí ibú tó lọ́ọ́ dé olóṣì tó lóun ó lọ rè yabú tó lóṣì wá ní òfò kan balẹ̀ ẹ dákun bolo lòṣì ó ti rówó tí ó yọ lórí ibú ṣé ẹ rí i pé lórí ibú ni. bàbá rẹ ló lòṣì
ìpọ̀rípọ̀rí bàbá rẹ ni nílé akúṣẹ̀. Ṣé o ti forí mi gbóòórùn pé ìhùn lé ló lọ ni. ọ̀dà wá wò Àkànní jẹ́ n sọ fún ọ sórí ẹwà tó mi tó bá dòórọ̀ ọ̀la wọn ò ní káwọn ẹrú mi kí wọ́n kó ọgbọ̀n apẹ̀rẹ̀ ẹṣu wọn ò rè fi tọrọ rẹ̀ ńlẹ̀ yín. ìyá mi soríire. ìwọ ni ẹdúnjọbí mo rántí pé ọlọ́run wà o ọlọ́run bẹ ẹwà tó mi bá a ti sọ́kọ̀ yìí. Àkànní wò ó mú bí. torí n ta bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan kó tó dé a wà wọlé ní ìsìn àyè ìgan lọ́ọ́ máa gbé wọn ò rè parí rẹ̀ àyèbó. wọ́n mọ sẹ́sẹ̀ jù ọ lọ. ẹwà tó mi. ẹdún. bó o bá pẹ́ ń bí o wà wọ́n pè káwọn ẹ̀ṣọ́ mi ó mú ọ wọ́n lù ọ bí aṣọ òfin. ẹ kọ́ wá lù mí ẹdún. ṣe wá lójú ayé àbẹ́ ìrújú ayé bẹ́ẹ̀. wọ́n sì ń dọ́gba ní. ẹ wo èmi Àlàní náà rèé o èmi Àlàní tárẹ́rẹ́ pé kò lè pàgọ́ tó padà wá kọ́lé aláru èmi òkúta tọmọlé kọ̀ọ̀lẹ̀ èmi náà mú padà adigunlé báyìí o ẹ rí mi báyìí ẹ wá wo tí lè dùn àgbàyọ sí mi ọba àṣẹkan mọ́kù àbí ọ̀rọ̀ mi ò wá tó pẹ́ báyìí. ẹ̀yin olóyè ẹ gbà mí ẹ̀ràn kalẹ̀ o ẹ̀yin olóyè kí ni kí n ṣe báyìí. kábíyèsí aláṣẹ kejì òrìṣà kó bàbá yìí kò sí ṣe kò sáì ṣe ìdálù níṣèlú bá a ti ṣe ń lu ti à ń bí ẹ̀wọ̀ ọ̀gùn mí ni ìṣẹ̀dálẹ̀ ìlú wa ni ẹjẹ́ á lò káfí ṣèdájọ́. ẹ̀yin olóyè ẹ̀yin kábíyèsí gbogbo tẹ̀sán ń pa ọmọbìnrin náà kò sí ìtò dá ń bẹ̀ àmọ́ ọ̀rọ̀ rẹ̀ ò dùn mí ọ̀rọ̀ rẹ̀ dàbí òwú ìyàgbọ̀n ni ńlọmọ ran àti pé ní gbogbo tó wù yìí náà kábíyèsí ọ̀dàlẹ̀ ló náà ó ti hùwà ọ̀dàlẹ̀ àwọn àgbà sì bọ́ ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ irú wọn balẹ̀ lọ ní kábíyèsí. kábíyèsí iná ti jó dórí kókó báyìí o ẹ̀gà òrìṣà sì ti di ohun à ń pé wò ọ̀rọ̀ yìí ti di olóbìrípo o àfi ká ṣe lójú kòrò kábíyèsí ẹ gbọ́dọ̀ kàn nítorí pé àṣẹ àkọ́kọ́ tí ẹ gbọ́dọ̀ pa òun lélẹ́yìí o. àṣẹ mi rèé o ẹ fi ọmọbìnrin lẹ̀ sí ibi tó wà títí di ìgbà tí ń fi ronú tí ń ṣe fún àṣẹ mi nù o.